Àwọn Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n sọ wípé ẹni tí ò ní ẹbí ló ń sọ wípé tí ìlú bá lè tù kó tú. Ẹni tó ní ẹbí tó ní ará òun ló ń ronú ààbò ìlú. Ní ìlú kan tí à ń pè ní ìlú Ayọ̀, a ní àwọn ènìyàn tí wọ́n máa ń wá láti orílẹ̀-èdè oríṣiríṣi. Àwọn ẹlòmíràn wọ́n wá sí ìlú yìí, wọ́n wá ṣe kátàkárà, wọ́n padà lọ sí ìlú tiwọn. Àwọn ẹlòmíràn tí wọ́n bá wá sí ìlú yìí, wọ́n á dúró, wọ́n á fẹ́ ọkọ, wọ́n á fẹ́ ìyàwó, wọ́n á bímọ, wọ́n á kọ́lé síbẹ̀, wọ́n máa gbé ní ìlú yìí. Nígbà tá à ń sọ yìí, a ní ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Délé. Délé kò nẹ́bí, kò nára, kò nọ́rẹ̀ẹ́, ara ẹnìkan ló ń tọ́jú. Ní ọdún kan, a wá rí wípé òjò pọ̀ gidi gan ní ìlú yìí. Gbogbo àwọn odò ó bẹ̀rẹ̀ sí ní kún ya sínú ìlú. Àwọn àgbààgbà ìlú yìí wọ́n wá pérajọ papọ̀ wípé àwọn nílò láti mọ odi ìlú yìí kí òjò yìí kó má bàa ya wọ ìlú. Gbogbo ènìyàn bẹ̀rẹ̀ sí ní kóra wọn jọ, àtọmọ àti bàbá. Àwọn ìyá wọ́n fa àwọn ọmọ wọn, wọ́n fà á pọ́n sẹ́yìn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé òkúta, wọ́n bẹ̀rẹ̀ sí ní kó iyẹ̀pẹ̀ láti mọ odi ìlú yìí. Nígbà tí àwọn ènìyàn ń ṣe eléyìí, Délé sọ wípé kí ló kan òun, kóun jókòó, òun ò lè ṣiṣẹ́ jù. Àwọn ènìyàn sọ fún wípé eléyìí kò dára. Sọ wípé òun ò nẹ́bí, òun ò lára ń bì báyìí. Nítorí ìdí èyí, òun ò lè bìkítà tí òjò bá ya wọ ìlú. Àwọn ènìyàn wọ́n kóra wọn jọ, wọ́n rí dájú wípé wọ́n mọ odi ìlú yìí. Nígbà tí ó yá, òjò yìí tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ wípé ó bẹ̀rẹ̀ sí ní ya wọ ìlú. Ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ òun náà ni ìsọ̀ Délé. Nítorí wípé ìsọ̀ Délé òun ló wà ní ìbẹ̀rẹ̀ ìlú. Ibẹ̀ náà ni ó ti gbé dúró. Nígbà tí òjò yìí tí ó dákẹ́ jẹ́, inú àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní dùn. Wọ́n ń yọ̀ mọ́ra wọn, wọ́n so mọ́ra wọn. Àwa rí Délé tó ń sunkún torí àwọn ènìyàn tínú wọn ń dùn, àmọ́ òun ó ti pàdánù gbogbo ohun tó ní pátápátá. Ọ̀gbàrá òjò kò lóhùn ò ní léwó, onílé òun ni ò ní gbà fún. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà kò kàn mí, kò kàn mí, ọ̀run ń yabọ̀ ni o, kò ń ṣọ̀rọ̀ ẹnìkan. Tó bá bàjẹ́, gbogbo wa la máa jẹ níbẹ̀. Àwọn ẹlòmíràn máa sọ wípé mi ò kúkú sí níbẹ̀, mo ti kúrò níbẹ̀. Ẹ má gbàgbé wípé àwọn ẹbí yín, àwọn ọ̀rẹ́ yín, àwọn ará yín wọ́n wà níbẹ̀. Nítorí náà, ẹ jẹ́ ká ṣera wa ní ẹyọ̀kan. Òṣùṣù ọwọ̀ ó lera láti kan. Tí ọmọ ejò tó bá dárìn, ó léwu púpọ̀. Nígbà tí ọmọ ejò bá kóra wọn jọ, tí wọ́n bá rìn papọ̀, wọn ò ní bẹ̀rù ẹnikẹ́ni. Ní gbogbo ipòkípò tí a bá wà, ẹ jẹ́ kí a rí dájú wípé gbogbo ohun tí a bá ń ṣe láti dáàbò bo orílẹ̀-èdè wa, ẹ má jẹ́ ká jẹ́ ènìyàn tó jẹ́ wípé ìmọ̀tara ẹni nìkan, òun nìkan ló mọ̀. Nítorí wípé tó bá dé lẹ́tàn, àtẹ̀yin tẹ́ wà nílé, àtẹ̀yin tẹ́ wà lókè òkun, gbogbo wa pátápátá òun ló máa bá. A nílò láti ṣera wa ní ẹyọ̀kan kí a pawọ́pọ̀ láti rí dájú wípé orílẹ̀-èdè wa kò túká. Ó dìgbà, a ó ní pàdé ayọ̀. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀.